kábíyèsí olórí aládé ọba tó tó bí aró olóòmì èjìgbò mẹ́kun ọba rẹ̀rẹ̀ bí òsùn ọba lọba ń jẹ́ kọ́ ọba gidi ni ọba ńlá aláṣẹ ìkejì òrìṣà ni mò ń kí bàbá bo bàbá ọba bàbá bo bàbá ọba àgbàlagbà ọba tó ń fọba jẹ ọba aládé tó ba lórí ohun gbogbo ni ọ̀dúndún ọba ńlá tí ìṣòde dẹ̀rọ̀ àrẹ̀mú arómìnrẹ́ ọmọ jọra àpáṣà báyé ń sáká wọ́n kàn ń sáká lórí asán ni ọba abdulfatai àrẹ̀mú arómìnrẹ́ ọba jọra níjọra èkó ọmọ arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ́ ọmọ arọ̀dẹ̀dẹ̀ májà ọmọ apati bàbà lẹ̀kẹ̀ bàbá mi ọba mi olúwa mi olóore mi ni òjìgìjígí òjìgídìrí ọkùnrin fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ bí arúnfílẹ̀ ní àwọn òyìnbó kátápílà ẹkùn ọkọ̀ òkè jagunlabí ti dì kaka lójú ogun amúra oko bí ẹni tí ń rogun ọba sọ̀rọ̀ gbogbo dìjà ọba abdulfatai àrẹ̀mú arómirẹ́ kẹ́kẹ́ nìjù èmi ń bọ́ba relé ológun dúdú fẹ́ bọ́ba dégà rẹ̀ nílé ọlá kémi náà ó lè fọlá bura bí aṣọ àrẹ̀mú kì í parọ́ kì í ṣèké ìlérí tó bá ṣe kì í yẹ̀ kúgúkẹ́ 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 kẹ́kẹ́ kúgúkẹ́ àìmọye ọba tí ń gbéra wọn pamọ́ nílẹ̀ yorùbá tọ́ba wọn bá ń yọjú lójú fèrèsé wọ́n lè pé bàbá ò sí nílé kọ́ba wọn ọmọ bá sẹ́nì kankan lóore ni a kì í láhun ká níyì àrẹ̀mú ọba eléyìí yàtọ̀ his royal majesty ọba àrẹ̀mú arómirẹ́ gbàgede àfin rẹ̀ ní dúró sí títí gbatẹ́gùn títí gbafẹ́fẹ́ lẹ́lẹ́lẹ́ mélòó nínú olówó tó lè jókòó láàrin ọ̀pọ̀ èrò lójúmọ́ lójúmọ́ a ti rọ́bà tí ń sá kiri tíjọba ò tí ì mú a sì tún ti rọ́bà tó lọ jí pẹntiróòlù ìjọba wà tí wọ́n ń wa kiri tó ti para rẹ̀ sí yẹ̀wò àwa lọ́ba níjọra àwa lọ́ba gidi látọdún tó ti dádé ìjọba ò tí ì fẹ̀sùn kan rí kí lẹ sọ kó ṣe ọkọ̀ abọ́sẹ̀dé ò sí nínú ọba onílàásìgbò àwa lọ́ba níjọra àwa lọ́ba rere kì í fojú panirẹ́ gbogbo èèyàn ní àtẹ́ǹdì sí ẹ wá lọ ọmọ ọba níjọra ọba onífàájì ọba alápẹ́pẹ́ bẹ́ẹ̀ súnmọ́ ẹ lè mọ̀ pé olówó lọ́wọ́ àrẹ̀mú olówó tí ibi abáǹkì lásìkò àrẹ̀mú agbọ́mọ̀gbẹ́ òkun gbogbo owó rẹ̀ tí wọ́n ti ń sírò látẹ̀sín gbogbo àkántáǹtì cbn ò tí ì mọ iye tí ń ṣe àrẹ̀mú ó ti fẹ́ mọ taro pílẹ́ẹ̀nì ìjọba ni ò fẹ́ níṣe ń taré lùwéè tá a bá rólówó ká sọ pa rólówó tá a bá pariwo olówó yẹn ò pé kówó tán àbùdí ni tọmọ olókun àbùdí ni tọ̀sà òkun kì í gbẹ ilé ajé kì í dá ọ̀dá kì í dọ́mọ ọlọ́sùn àbùdí ni tómi àbùdí ni tó do ọ̀sà tábùkù bá ń kan ọba lóde kì í ṣe bí arómirẹ́ erin lákàtàbù larómirẹ́ kìnìún olólàjù kọ́rọ́bọ́tọ́ bí ọká ó kí lẹ́yìn ọ̀rùn bámúbámú àrẹ̀mú kékeré kọ́lẹ̀ ṣe fi ju màálùú lọ ta ló ń gbéraga sí ọ ọmọ agbọ́n ilé òṣè fìtúùfù jà arómirẹ́ jàbí ìta ilẹ̀ akánjú wọn ẹni tó bá ti lóòní pẹ́ láyé ẹni tó bá ní kó o kú odò ni ó gbé lọ́ta yatọ́mọ ìràwé kì í dájọ́ ilẹ̀ kó sùnà kò sọ́jọ́ tí mo lọ bá baba láàfin ẹ̀ níjọra tí mi ò ní rí tó bí ẹni mẹ́fà méje mẹ́jọ mẹ́sàn-án kí wọ́n wá dúpẹ́ gbogbo ọjọ́ ni wọ́n máa ń péjọ sáàfin rẹ̀ bí ilé ìgbẹ́jọ́ lójoojúmọ́ dèrò máa ń wọ́ láàfin wọn àwọn èrò tó wá sílé ọjọ́ra lójúmọ́ nílẹ̀ yìí wọ́n ju gbogbo ọlọ́jà lóyìnbó ó káre àrẹ̀mú arómirẹ́ ọjọ́ra àtijọ́ra èkó ọkáre bàbá olójú àánú olóore mẹ̀kúnù ni his royal majesty ọba abdulfatai àrẹ̀mú arómirẹ́ ọdọọdún ló máa ń sanwó wáẹ́ẹ̀kì àti tinẹ́kò fáwọn ọmọ ilé ìwé kì í ṣe lágbègbè rẹ̀ nìkan ní káríkárí ayé ni ó tún máa ń gba jáàmbù fáwọn ọmọ àríṣe láríkà áríkà ni bàbá àrègún wọn ní yìnyínyìnyín ni kẹ́ni lè ṣe míì agudu gádà gádà gúdù bẹ́ẹ̀ dó gúdù ẹ̀ lè bá gádà ẹ jẹ́ gbà ká mú àgbá òfìfo ní pariwo èrò jẹ́ ń dẹ́sẹ̀ ọgbà lọmọ owú fi sá lóko òrókò.
eje mo le oba wa lare mu o se le be ba wa le eje mo ba ko se ba te ba wa ba alare mu eje mo mu ko se mu o ti di gelera okunrin pen bi etidi alujanu oba nile yoruba ogbajumo omo eyan oba buruba taya re mu aromi re mo so loju gbangba mo so ni koro ohun ibaba mo wa ninu eni to njo la aromi re ni Nigeria ati ni ilu oyinbo ologun dudu nsako mo nsako ninu oda igbon mi ni aromi re aromi re oba ari gise gi to ba roko nitori ire are mu igi to ba se loko yo gbe sori ara re labo ile okete ba gbe ara re ni o si sibe be ni te kolo oba aromi re iwo sa mo rin mo juru mo yan fanda fanda a ki gbo ku oko a ki gbo ku ada gben gben ni toke aromi re mo miliki a o ti bere lu won tin jo won gbo keke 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 won lo baba ta sonu olode oyibo soju ago won tin takiti ninu eruku oba aromi re mo fura lekokan ekokan mo fura ki se penu aye dun si ni paye nye ni keni eni o mo yole ise ki se papa ni karu o mo joba omo oba ni o je karu o joba iba mo so omo oba iba ti seru aroba lori ite aromo oba lori esin so ye ke tun mo bere pe ta lo gba burada lowo amoran bi ni oyo ologun dudu aladi tu owe oro kanka bale adikaya aba o ba won binu aromi re obe nikan ja gbogbo aye la aromi re ko mora baba nsore falejo ndo nile lola abajo gbogbo aye lo nsadua fun ki binu ki ja ki gberaga o nbo mode se o si nberu agba his royal majesty oba abdul fatai aremu aromi re oko abosede iwo lo mo nife abure o ma dade owo re mo iwo lo mo osileku palekunde a ki duro ki won nife oni a ki bere ki won nife ohun tolu eni to ba duro to ki won nife oni tabi to bere to ki won nife oye ebo ni won muru won se omo soko omo elere dumi ipe arire tantan eni fun pe dele oni kan gbodo fun dele re kaabo kabiyesi o aremu omo ewe gbogbo logun ewe kan ni mo pe lo buro ole igba ewe lo je mi loju olo omo ja kin wa ja omo lo kin wa lo temi loju olo omo ife oye omo olodo kan o terere omo olodo kan tarara aremu aromi re omo odo to san wereke to san wereke to da ikunle baba re to dabata aromi re o dabata butu oni pele oju ogbodo bu ma baba ja won ogbodo bu ese won lo ni soboro ni omomi odo na gbe omo ojalaja bibire omo oloye mo yin ajiboke omo oloye ara ijilete omo atori meran je aremu omo iji alogo omo ekun ni ba aremu aromi re I'm proud of you mo kede dupe gbogbo aye mo omo mi lojo to gbe moto kan gagara gagara fun mi mo kuku so okare jari oba to tori erin fun ojora ki yese lori ileri aremu ileri to ba se ki ye ohun to wuwo lowo elomi lati fi tore oba wa aromi re a mo da wonu sigbo omo oloye mo yin ajiboke ara ijile te la lembu oya nle omo yaro ni lere dumi ipe arire aremu omo ojora apasa omo alakoro ogbolumaja omo akenile keru obara oko omo akeloko keru oberu ona omo alagemo odidimode eyin lomo ogbobirin ta fowora gende akobi omo ni gbe ni kosobirin ti gbe ni eyin lomo afomo foko to n tobo die aba aremu aromi re kabiyesi o odidimode kabiyesi o omo olowo ofuja kabiyesi o omo akiti olu kabiyesi o omo erin gangan ile omo erin gangan ode
eyin lo ma gbokun yibon de sa ki elemele o sode sode bi eyi ti o le roko o roko roko bi eyi ti o le sode gbagba ke alabaja aremu omo oji loru fe kekeke omo obe riri lokunkun iwo lomo osupa le ani ogun aremu omo lowo lodu bi yere eni owo baba re ba le tun se ko wa tun se aremu oba baba e oba omo to bi nko oba ni iwo lomo osin wini wini kan le omo aro ti we bi ojo ti won ba bi yin lere wi pe ta lo korin ewi sinu awo ke so pe kunle ologun dudu ni ejo number mi re 08054795965 oya e tun gbo lekan si 08054795965 o dabo